múra o, káni gbàgbé ogun káwa lè bá Jésù Kristi dáre iye. Múra o, múra o, múra o, múra o. Gbogbo ẹ̀yin ọmọ ìgbàlà, múra o, ká lè gbàdé ògo ọ̀run, ká bá lè bá Jésù Kristi dáre iye. Múra o, múra o, ẹ̀rù sì lè wà lọ́nà àjò ìgbàgbọ́ nínú ìrìn àjò lọ́wọ́ alápá. Torí wà ní Jésù jáde ẹ̀bùn ọ̀pọ̀ tó lè ṣe iṣẹ́ ìgbàlà náà parí. Múra o, múra o. Gbogbo ẹ̀yin ọmọ ìgbàlà, múra o, ká lè gbàdé ògo Ọlọ́run, ká bá lè bá Jésù Kristi dáre iye. Múra o, múra o. Hallelujah. Hallelujah. Ọmọ ìjọ mímọ́, hallelujah. Kí Olúwa kó wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi kíní ìsókè jẹ. Hallelujah. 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 Wọ́n kí gbogbo ìjọ o, ẹ kú lé o, torí ilé mi níbí náà. Hallelujah. Ẹ kú lé o, ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta, kí Olúwa kó wà pẹ̀lú wa. Hallelujah. Mo rántí ní ọjọ́ kan tí olùṣọ́ àgùntàn ní àwọn ò ní sílé kí n wá síbí. Mo rò pé àwọn kan máa rántí mi ìjọ yẹn. Hallelujah. God bless you. Hallelujah. So, ọ̀rọ̀ tí a fi rán mi sí ìjọ méje náà ní lọ. Mo fi ìjọ yín ṣe àkọ́kọ́. Hallelujah. Ẹ kí ẹnìkan ní ẹgbẹ́ yín kú oríire. Tell your neighbor congratulations. Then kí ara ẹ mo kú oríire. Hallelujah. For partaking in this kind of lecture or sermon that is coming up this morning. Hallelujah. Ọ̀rọ̀ sí ìjọ la rán mi sí. Ìpè olúkúlùkù nínú ìjọ. Hallelujah. Kí ni ìpè rẹ nínú ìjọ? Ohun tá a pè wá sí nínú ìjọ òun la ní ká sọ̀rọ̀ pa. Ẹ jẹ́ ká wòwe Kọ́ríńtì kìíní orí keje. The book of, that's 1 Corinthians chapter 7. Let's take verse 17. 1 Corinthians 7 verse 17. It's telling us something about the call. The reason why we have that call and why that call should be important to you. Hallelujah. Ṣùgbọ́n bí Ọlọ́run ti pín fún olúkúlùkù wa. Bẹ́ẹ̀ ni kò sì sí. Bẹ́ẹ̀ ni kí ó sì máa rí. Bẹ́ẹ̀ kí ó sì máa rìn. Hallelujah. It's telling us that the calls you have, just walk according to that your call. Hallelujah. Ó jẹ́ olùṣọ́ àgùntàn. Gbogbo ohun tó gọ́fà ní olùṣọ́ àgùntàn ni o gbọ́dọ̀ máa tẹ̀lé. Ó jẹ́ àgbà ìjọ lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ohun tó gọ́fà ní àgbà ìjọ nínú ìjọ o gbọ́dọ̀ máa tẹ̀lé. Hallelujah. Bó o bá jẹ́ wòlíì, o jẹ́ akọrin, o jẹ́ aráàjọ àbí whatever tí o bá jẹ́. You have a call to be in that position, in that particular vineyard. Hallelujah.
Hallelujah. Hallelujah. Bíbélì wa, according to that first lesson, is telling us níbi tí Olúwa kọ orúkọ rẹ̀ sí. Hallelujah. That is where you are being chosen. God has written His name there for you to come and serve Him. So there He gave you a kind of a call as an ìpè tá a fún ẹ ní ibẹ̀ ni pé iṣẹ́ rẹ̀ o ìlànà ẹnì kankan. Hallelujah. Máa débẹ̀. Hallelujah. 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 Ẹ jẹ́ ká mú láti orí ìjọ. Ta ni orí ìjọ? Ta ni orí ìjọ? Hallelujah. Hallelujah. Ta ni orí ìjọ? Olùṣọ́ àgùntàn. Hallelujah. Hallelujah. Jésù Kristi ni orí olùṣọ́ àgùntàn. Ṣé mo bẹ́ẹ̀? Ọlọ́run ni orí Jésù Kristi. So, bí a bá fẹ́ wò, ẹ jẹ́ ká wò Ezekiel 34, verse 1 and 2. Ezekiel 34, verse 1 to 4. Let's take it down. Yes. Wípé ọmọ ènìyàn. Sọtẹ́lẹ̀ kí o sì wí fún ọ pé. Wí fún ọ báyìí pé. Báyìí ni Olú Ọlọ́run yín fún àwọn olùṣọ́-àgùntàn. Pé ìgbé ni fún àwọn olùṣọ́-àgùntàn Ìgbé ni fún àwọn olùṣọ́-àgùntàn Ísírẹ́lì. tí ń bọ́ ara wọn. Tí ń bọ́ ara wọn. Àwọn olùṣọ́-àgùntàn kì í bọ́ ọ̀wọ́ ẹran. Àwọn tí wọn ò bọ́ ọ̀wọ́ ẹran tá a fi wọ́n ṣọ́. Ẹ kà ní ṣòro, ẹ kà ní ṣòro. Ẹ̀yin jẹ́ ọ̀rá. Ẹ̀yin jẹ́ ọ̀rá. Ẹ̀yin jẹ́ ọ̀rá. Ẹ sì fi irun àgùntàn bóra. Ẹ̀ ń gbáyìn, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Bámbá mu yóò nìwá yín. Ẹ ń pa àwọn tí ó sanra. Ẹ ń pa àwọn tí ó sanra. Ẹ kò bọ́ àgbo ẹran. Ẹ kò bọ́ àgbo ẹran mi. Ẹ̀yin kò mú àìlera lára dá. Ẹ̀yin kò wá mú àwọn àìlera lára dá. Bẹ́ẹ̀ ni ẹ kò mú èyí tí kò sàn. Bẹ́ẹ̀ ni ẹ kò mú èyí tí kò sàn lára dá. Bẹ́ẹ̀ ni ẹ kò di èyí tí a ṣá lọ́gbẹ́. Bẹ́ẹ̀ ni ẹ kò di èyí tí a ṣá lọ́gbẹ́. Bẹ́ẹ̀ ni ẹ kò tún mú èyí tí a ti lé lọ. Èyí tá a dẹ̀ ti lé lọ, a ò pè wọ́n padà. Bẹ́ẹ̀ ni ẹ kò wá èyí tí ó sọnù. Bẹ́ẹ̀ ni ẹ ò wá èyí tó sọnù. Ṣùgbọ́n ipá àti ìkà ni ẹ fi. Ṣùgbọ́n ipá àti ìkà ni ẹ fi. Hallelujah. God bless you. Ó ní ipá àti ìkà ni ẹ fi ń ṣe àkóso wọn. Nínú ìjọ mímọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ló ti jẹ́ pé bámbám mo yó. Hallelujah. Hallelujah. Ní ohun tá à ń fi ìpè wá ṣe. You don't want to care what the welfare of your congregation is. Hallelujah. Hallelujah. Bí wọ́n bá dá owó kan afẹ́fi kọ́lé. Hallelujah. Olùṣọ́ àgbégbàbọ̀ mi, a máa tì í jọ sákàǹtì ẹ̀, ó fẹ́ wa mọ́tò. Hallelujah. Ṣèbí bàbá mi ní Olúwa ni mo rí tó ń sọ pé kẹ́nìkan wá fi márùwá gbà wọ́n lọ ẹ̀. Àti bàtọ́ ti wà ń bí ṣé kò yẹ kí n ti máa gun mọ́tò ni. Àbí? Wọ́n olùṣọ́ expect lọ́wọ́ ìwọ́n lẹ̀ ṣàwọn. Àsìkò yẹn bọ̀ a máa débẹ̀. Hallelujah. Hallelujah. Ẹ̀tọ́ tí olùṣọ́ àgùntàn tá à ń sọ̀rọ̀ pa ẹ̀. Bíbélì sọ fún wa pé wọn ò bọ àgbo ẹran tàwọn. Ìyẹn ni pé ẹ ò ṣe ẹ̀tọ́ yín lórí ìjọ. Hallelujah. Ọmọ ọjọ́ tó orí kókù díẹ̀ káàtó fún à ń gbàtọrẹ àánú nínú ìjọ àbí bẹ́ẹ̀ kọ́. Hallelujah. It is meant for such people, those Levites. Àwọn tó bá kù díẹ̀ káàtó, because ayé tá wàá ṣe olùṣọ́gun ló tiẹ̀ lówó jù. Tàbá fẹ́ wo níṣe. It is the shepherds that are more richer nínú ìjọ. Because a lot of people brings to them. Now, nígbà tí wọ́n bá wá dáwọ́ ìjọjọ, ohun tó yẹ ká fi ṣe nínú ìjọ ni ká fi ṣe. Kókó bẹ̀rẹ̀ ẹ̀mí ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí torí pé àsìkò ti lọ. Hallelujah. Ẹ jẹ́ ká wo àwọn àgbà ìjọ kí ni àwọn tá a fi fún wa. Hallelujah. Àwọn àgbà ìjọ kí ni ìtọ́nà wa? Kí ni ìlànà tá a fi fún wa? Ohun tá a fi fún wa ni pé ẹ bójútó ìjọ pẹ̀lú olùṣọ́ àgùntàn. Hallelujah. Kì í ṣe wípé láti wá jẹ olùṣọ́ àgùntàn lẹ́sẹ̀. Kì í ṣe wípé láti wá ṣọ́ bí wọ́n ṣe ń ná owó wípé a gbọ́dọ̀ máa ṣàpapín ẹ̀ ní olùṣọ́ owó tó pa èlò ni mo gbọ́dọ̀ máa mọ̀ ọ́. Hallelujah. Torí pé o jẹ́ bàbá ìjọ àbò jẹ́ bákan. Hallelujah. Ẹ̀tọ́ ẹ̀ ò pé nínú ẹ̀. Lóòótọ́ bó o bá wà nínú àwọn building committee
ẹ̀tọ́ ẹ̀ ní láti mọ amount tí wọ́n rí wọlé for whatever that money is or bó bá jẹ́ pé treasurer ọ̀pọ̀lọpọ̀ treasurer àgbàjọ náà ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ treasurer ló jẹ́ pé owó ìjọ ò lè béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́yìn oṣù kan kò bá lọ́wọ́ ẹ̀ ó máa ní ẹjọ́ ẹ dúró kí n wá fún mi lóṣù méjì àbí bẹ́ẹ̀ kọ́ hallelujah. Hallelujah. Why are you there? It is for you to take that part kó o dẹ̀ dé mú má kówó ìjọ jẹ nígbà tá a bá kò lé lọ́wọ́ torí pé olùṣọ́ àgùntàn wà rẹpẹtẹ tó jẹ́ pé wọn kì í fẹ́ interfere sínú ọ̀rọ̀ ìjọ owó tó bá rí hallelujah. Hallelujah. There are lots of shepherds that tó bá dá iye kan nínú ìjọ wọn ò ní dá sí. They don't even want to know how much the money is. Àbí mo parọ́? And they are landlord shepherds. Hallelujah. Hallelujah. Landlord shepherds náà dẹ̀ jẹ́. So tí a bá wá wò pé okay olùṣọ́ mọ̀ ń pa ẹ̀ kò kọ́ sẹ́yìn iye báyìí náà parí ni. Though you are not the only one there but you still know that you still have the authority over that money than others. O wá wo o squander o jẹ́ bó ṣe òun hallelujah. Hallelujah. Lórí ìdà ń bọ̀ la sọ fún wa ìdà ń bọ̀ ẹ jẹ́ ká wò hallelujah. Hallelujah. Lórí àwọn wòlíì wa my daddy was mentioning something before ó ní kò sí wòlíì nínú ìjọ ṣùgbọ́n Ọlọ́run ò fi wá sílẹ̀ hallelujah. Hallelujah. Bí Ọlọ́run ò ṣe bí ẹ̀ ṣe ní wòlíì tó béèyàn kan bá ti wà tó bá ń lálàá wòlíì ni ìṣe wòlíì ni iṣẹ́ wòlíì ló gbà ìran la fi hàn án ìran náà ni wòlíì rí hallelujah. Adé ń sọ̀rọ̀ sí wọn ní etí hallelujah. Bó o bá jẹ́ wòlíì tó o bá ṣe hunhun tó bá ti ń gbóhùn tó o dẹ̀ fi pamọ́ tó o sọ tẹ́rù ń bà ẹ́ hallelujah. Hallelujah. òun fi ìpè rẹ ṣeré torí pé ìpè rẹ wà ń bẹ̀ níbi wòlíì a lè má tí ìpè yẹn débẹ̀ tán I'm talking about for here torí pé kò sí wòlíì but I'm talking to you because if you see anything tó wò pé Ọlọ́run sọ fún ẹ o dẹ̀ wò pé o kì í ṣe wòlíì just meet him he will definitely hear you out. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló wà lẹ́nu tó jẹ́ pé wọn kì í ohun tí wọn ò rí ni wọ́n máa sọ ń pa ẹ̀. Mo mọ̀ sí tẹ̀lé ọ̀kan ẹnìyẹn instance tí mo rí nípa ẹ̀ ni pé kò sí ẹni tó bá wá sí ọ̀dọ̀ ẹ̀ òun fúnra ẹ̀ ló ń sọ kò sí ẹni tó bá wá sọ́dọ̀ ẹ̀ wọ́n bá jíṣẹ́ lọ títí ó sì máa wá míìsì ìràpadà sínú ẹ̀ hallelujah. Ó máa wá míìsì iṣẹ́ ìràpadà fún ẹni yẹn torí kán lè padà wá ṣó tọ̀nà bí ìràpadà dẹ̀ lè má sí nínú iṣẹ́ tá a fi fún tá a fi rán ẹni yẹn sí tá a fi rán sí ẹni yẹn rádà ṣùgbọ́n ó máa fi ìràpadà sí kó lè rí owó gbà lọ́wọ́ wọn. Then nínú ìjọ a máa ṣe túnà di ara wa ṣóun nìkan ló máa ríran ni ṣóun nìkan ló yẹ kó máa pè ní tá a bá fẹ́ gbọ́mọ òun náà máa pè tá a bá fẹ́ jíṣẹ́ òun náà máa pè hallelujah. Hallelujah. Tá àsìkò tiẹ̀ bá tó wọ́n pè é. Àti wípé téèyàn bá ń ṣe déédéé ẹ mọ̀ pé téèyàn bá jẹ́ olórí ìjọ wàá máa ṣọ́ àwọn tó ń rìn déédéé pẹ̀lú rẹ̀. Those that are with you, you look at them. Kí ni ó possible kó lè ṣọmọ gbogbo ìwà ẹnìkan kan tó wà níbí? Ó possible. Now tó bá wà mọ̀ tó bá ṣàkíyèsí pé òkè ìrìn báyìí lẹ́ni ìrìn ìrìn báyìí lẹ́ni ìrìn. Nígbà tó bá mọ orí ìwà ẹni yẹn tó bá jẹ́ pé ẹni yẹn nìkan ló wá ń pè torí ní ènìyàn mímọ́ ènìyàn pípé because there are some qualities why you can appoint somebody to do a particular assignment. Àbí bẹ́ẹ̀ kọ́ olùṣọ́ ó gbọ́dọ̀ ní quality tí ẹni ẹ máa ní kí a tó appoint ẹ pé iṣẹ́ yìí ni iṣẹ́ tá a yàn ẹ́ sí wá ṣe so ìwọ tó jẹ́ pé àwọn ọkùnrin lọ́tún lọ́sì wọ́n gbọ́dọ̀ máa pass ẹ báyìí hallelujah. O expect kan máa pè ẹ́ kó wá ṣọ́nà fún yàn ṣá nígbà tó bá mọ̀ ẹ́ pé kárí ẹ ló tẹ ọkàn lónìí kárí ẹ níbi tọ̀hún lọ́la báwo ló ṣe expect kan pè ẹ́ nígbà tí ó bá yẹ kó ṣọ́nà fún yàn. Ẹ jẹ́ ká ṣàtúnṣe ọ̀rọ̀ á ràn wá lọ́wọ́. Amen. Hallelujah. Hallelujah. Àwọn oníbodè. Hallelujah. Hallelujah. Àwọn oníbodè.
hymn. Let us check the book of our hymn book 297. I think 297. 297. Ẹ jẹ́ ká wo stanza 2. Ìrẹ́ àyànfẹ́ nínú ìjọ. Ìrẹ́ àyànfẹ́ nínú ìjọ mímọ́. Ìyá yóò mọ Yorùbá ká ẹ bá ń wá ẹlòmíì. Ẹ̀ṣẹ̀. Èéṣe tí ìjà. Tí ìjà fẹ́ bẹ̀rẹ̀ kún fún ẹ̀ṣẹ̀. Hallelujah. Hallelujah. Ó ní ìrẹ́ àyànfẹ́ nínú ìjọ mímọ́. Èéṣe, I'm talking to everybody generally now. Èéṣe tí ìjà fẹ́ bẹ̀rẹ̀, you are there, ìwọ náà rí níbí, ìwọ náà rí lọ́hùn yẹn. Hallelujah. Ṣùgbọ́n rírí ẹ̀ ní gbogbo bẹ̀ kì í ṣe sí ògo Ọlọ́run. Ṣùgbọ́n fún ìmọ̀ ìfẹ́ tara ẹnìkan ni. Ó ní ìrẹ́ àyànfẹ́ nínú ìjọ mímọ́ mi mọ̀ bóyá ẹ mọ hymn yẹn o. Okay. Ìrẹ́ àyànfẹ́ nínú ìjọ mímọ́ èéṣe tí ìjà fẹ́ bẹ̀rẹ̀ kún fún ẹ̀ṣẹ̀. Ìrònúpìwàdà ni ìrúbọ náà. Hallelujah. It is telling us now to come to repentance for all those acts. Yàrá ẹ̀sìn mímọ́ fún Olúwa ní gbogbo ìgbà. Jẹ́ kí ẹ̀mí mímọ́ kó máa lò ẹ́ nínú ẹ̀sìn. Don't just come and be a stick in the church. Igi òwúlò fún Ọlọ́run. Ara òde léèrè kan. Ẹ̀mí ní sọ́ni di alààyè. Hallelujah. Hallelujah. So therefore, you should always invite that spirit of the Lord. I'm talking to everybody generally. Before we talk about the only bodies, invite that spirit in your service. Let your mind be open to the Lord. Then your service will be accepted. Ẹ jẹ́ ká wo, hallelujah. Ẹ jẹ́ ká wo ìwé Isaiah. Ìwé Isaiah orí kìíní 13:14. Hallelujah. Hallelujah. Nígbà tá a bá sínú ẹ̀mí, tá ò dẹ̀ fi ara sí, báwo la ṣe fẹ́ mú ọrẹ inú dídùn wá fún Ọlọ́run? Hallelujah. Hallelujah. Báwo la ṣe fẹ́ mú ọrẹ inú dídùn wá fún Ọlọ́run? Báwo ni ọrẹ tá a mú wá fún Ọlọ́run ṣe fẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà? Ìgbà tó o bá mú ọrẹ ìtinútinú wá fún Ọlọ́run pẹ̀lú ẹ̀sìn ẹni pípé nínú Ọlọ́run fi lè yọ sí ẹ. Ó yá ẹ jẹ́ ká kà. Ẹ má mú ọrẹ asán wá mọ́. Ó ní kẹ́ máa mú ọrẹ asán wá mọ́ fún òun ò fẹ́. Tùràrí já sí ohun ìríra. Tùràrí yìí tẹ̀tẹ̀ máa mú wá nígbà tí ẹni tó fẹ́ gbé tùràrí wọlé gan, ó ṣẹ̀ṣẹ̀ dìde láàárọ̀ ọjọ́ yẹn lórí báwo ni bẹ́ẹ̀ pè? Hallelujah. Hallelujah. Ó ti gun bridge kọjá láàárọ̀ mọ́jú. Mo gbọ́ tó ń sọ tẹ́lẹ̀ pé o gbọ́dọ̀ máa wá síbí ní Thursday lálẹ́. Hallelujah. Láti wá ṣe ara rẹ̀ ní mímọ́ fún Olúwa. Now, nígbà tí onítùràrí tó bá wà níwájú tí ò mọ̀, báwo ni control ẹ̀sìn yẹn ṣe fẹ́ rí? Because that is the person that will control the service. Ká tó wá mú fún driver. Òun ló ń fún epo sínú mọ́tò yẹn. Nígbà tí ó bá dẹ̀ wá nínú pípé nínú ẹ̀mí rẹ̀ pẹ̀lú Ọlọ́run, nínú ìbámu pẹ̀lú Ọlọ́run, tùràrí yẹn ìríra ni Ọlọ́run kà sí. Oṣù tuntun àti ọjọ́ ìsinmi. Now, we are now talking about the new month here. Ìpè àjọ. Èmi kò lè rọ́jú ìgbà. Ó ní oṣù tuntun yìí àti kílẹ̀ wí? Ọjọ́ ìsinmi ó lóun ò lè rọ́jú gbà á nítorí pé kò pé à ń sọ̀rọ̀ àìsùn bẹ̀rẹ̀ oṣù tuntun ń bẹ̀ lẹ́ẹ̀kan. Hallelujah. Hallelujah. Ṣé bó tiẹ̀ ṣe yẹ kí ìjọ ìṣe wà nísìnyí? Nígbà tí máa gbọ́ orúkọ tẹ́ ẹ kà tẹ́lẹ̀, I see that the population is more than this. Nígbà tá a bá wá ṣẹ̀sìn, tá ò dẹ̀ wá pé àwa
áńgẹ́lì tó ń kọ orúkọ kan tó bá rí absentees tó bá ṣe ń pọ̀ sí. Hallelujah. It is possible they may not recognize you in that church again, even if you come next time. We have to be consistent. The book of Colossians, ìwé Kólósè orí kẹta, Colossians chapter 3, verse 23-24. Ó ní ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe. Hallelujah. Ohunkóhun tí ẹ bá ń ṣe, ó ní kẹ́ ẹ máa ṣe tọkàntọkàn. Bí fún Ọlọ́run kì í sì ṣe fún ènìyàn. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe. Ó ní kẹ́ ẹ máa fi tọkàntọkàn ṣe. Gẹ́gẹ́ bí fún Olúwa. Gẹ́gẹ́ bí fún Olúwa. Kì í ṣe iṣẹ́ fún ènìyàn. Kì í sì ṣe fún ènìyàn. It's okay. That is why tó o ṣe gbọ́dọ̀ fi ọkàn ẹ. Wọ́n bá ní kó o dáwọ́ o promise. Let it be from your heart. Torí pé brother Táíwò ṣe. Hallelujah. Ní Sister Kẹ́hìndé ṣe gbọ́dọ̀ sọ. Ẹ̀gbọ́n yẹn ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé àbúrò ẹ̀ sọ 3,000 naira. O gbọ́dọ̀ ṣe kíní kan. Hallelujah. It's not by force. Whatever she can willingly do, let her do it. Ọ̀rọ̀ àrùn wà lọ́wọ́. Now lórí àwọn oníbodè wa, hallelujah. Nígbà tá a bá wá dá àwọn ọ̀rẹ́ ìjọ ìwọ ló ń gbà kiri níbi tó ti ń gbà ó ti fẹ́ wọ́n sápò. Àbí bírú secretary oníbodè sáà ni. Lẹ́yìn àpàdé àjàgbọ́n wọn ara wọn náà ni hallelujah. Ìwọ lójọ́ ti orúkọ. I'm not talking to you in particular. I'm talking generally. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé àwọn ọmọ máa list ẹ̀ because ọwọ́ wọn náà lówó yẹn náà máa padà dé sí kó tó di pump transfer fún treasurer. So nígbà tí wọ́n bá ti fẹ́ ọwọ́ tiẹ̀ sẹ́yìn níbẹ̀ pé èyí tí bá kólẹ̀ náà máa mọ̀. Nígbẹ̀ àwọn ọjọ́ míì wà tó jẹ́ pé wọn ò tí ì ní treasurer àbí financial accountant secretary tí wọ́n fẹ́ fi máa account ẹ̀ padà sọ́dọ̀ ẹlòmíì but òun nìkan ló lẹ́tọ̀ọ́ sí. Ṣé get me? So ó wá wò pé nobody is to check my hand. Nǹkan tí n bá jábọ̀ fún wọn náà máa ṣe hallelujah. Hallelujah. You are killing yourself. Wọ́n dáwọ́ nínú pẹpẹ òun kawó lọ́jọ́ kórè. Kò ṣàṣẹni tó ń give account owó tó ń dá nínú kórè lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sẹ́ni tó lè máa fojú kà á. Tiẹ̀ ní pé ìwọ ló ń kà á níbẹ̀. Ẹ ti pé méjì ẹjọ́ pín mọ́ pọ̀. Ẹ yọ hallelujah. You are killing yourself. You are killing yourself. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣàtúnṣe àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run kó fún wa ní okun àti agbára. Ìwé hymn book of I think 680. Ẹ má bínú mo lè ṣe dọ́gbọ́n kọ orin 297 yẹn létí tó bá ṣe díẹ̀. But this one, let us go there. 680. Ẹ̀yin ẹni tèmi. Ẹ̀yin ẹni tèmi. Ẹ múra kẹtẹ̀lé mi. Ẹ múra kẹtẹ̀lé mi. Iṣẹ́ tí mo wáyé wá ṣe. Iṣẹ́ tí mo wáyé wá ṣe. Iṣẹ́ Ó gbogbo ní ayé. iṣẹ́ gbogbo ayé ni. Àwọn ayé Àwọn ayé òwúrò mi. nígbà tí mo wà lọ́run. Nígbà tí mo wà lọ́run. Àwọn náà sì ń retí. Àwọn náà sì ń retí mi. Ìgbà tèmi. Ìgbà tí èmi yóò fi dé. Ìlànà Ìlànà tí màá ṣe. Àwọn èyí kò Àwọn eléyìí kọ̀ sílẹ̀. ọkọ̀ sílẹ̀. Ìgbà tí èmi bá Ìgbà tí èmi sì dé. Àwọn èyí kò mọ̀ mí. Ó ti tó hallelujah. You are believing you are a Christian. You come to the Lord. Àwọn nǹkan tí a dẹ̀bi lè dá onígbàgbọ́ tó pé mọ̀. A ò wá rí lọ́wọ́ ẹ̀. Hallelujah. A ò rí lọ́wọ́ ẹ̀. Kí wá ló dé tó fi gba Jésù yẹn níbẹ̀rẹ̀? Why did you accept Jesus when you know you cannot use your whole body, your whole heart, your whole mind to serve Him? O ò lè fi gbogbo àyà rẹ, o ò lè fi gbogbo ẹ̀mí rẹ àti gbogbo ara rẹ fẹ́ Ọlọ́run. Why did you not accept it? Alágàbàgebè lẹ́rú ẹni bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Hallelujah. Hallelujah. Alágàbàgebè là ń pẹ̀lú wọn. Then why would you come to the way of the Lord? That means you are just working as a signboard or signpost or agbero. Because people will see you, they believe you as a Christian, they see, but there are things which you do behind your back. There are things which you do behind your door, which is not sinnable. Hallelujah. Kò dẹ̀ fògo fún Ọlọ́run. Kí ló wá dé tó jẹ́ onígbàgbọ́? Ó bá kúkú dúró sínú àìgbàgbọ́ ẹ̀.
kó o dẹ̀ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ pọ̀npele ni ẹ́ torí pé gbogbo àìṣòdodo níwájú Olúwa hallelujah ìríra ni. Ọ̀run kó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ìwé Exodus. Ìwé Exodus 23. Bíbélì sọ fún wa wípé ó ní ìgbà mẹ́ta a ti kúrò lórí ìlànà wa bọ̀ àwọn ohun tó yẹ ká máa ṣe nínú ẹ̀sìn yẹn là ń sọ̀rọ̀ yìí. Bíbélì sọ fún wa pé ìgbà mẹ́ta lọ́dún la gbọ́dọ̀ farahàn níwájú Olúwa. Ní ìgbà mẹ́ta ni ìwọ ó ṣe àjọ fún mi ní ọdún. Ìwọ ó kíyèsí àjọ ìbúkàrà. Ìwọ yóò kíyèsí àjọ. Ìjọ méje ni ìwọ ó fi jẹ àkàrà àìléwu. Aláìwú. Bí mo ti pa á láṣẹ fún ọ. Ní àkọ́kọ́ oṣù Ábíbù nítorí nínú rẹ̀ ni ìwọ jáde kúrò ní Íjíbítì. A kò gbọdọ̀ rí ẹnìkan níwájú mi. Hallelujah. So the other thing I want to talk about there, apart from going to the 3 days, 3 times, a gbọ́dọ̀ farahàn nílé Olúwa. Bíbélì sọ pé a kò gbọdọ̀ rí ẹnikẹ́ni níwájú òun lọ́wọ́ òfo. Bí olùṣọ́ bá ṣe ń sọ̀rọ̀ pé o gbọ́dọ̀ mú wa learn to give. Hallelujah. He is not forcing you. He is only teaching you the ways which will make your life better. Hallelujah. Hallelujah. Tí wọ́n bá ní kẹ́ ẹ dáwó sílé Olúwa. Ẹ̀kọ́ tó jáde sí wa last week, ó ń sọ̀rọ̀ fún wa. Ó ní ẹni tó bá fúrúgbìn kí ni yóò ká. Whatever you sow, you shall reap. So kò sẹ́ni tó ṣe sí ọlé Ọlọ́run tí kò rí gbà. Bíbélì sọ fún wa pé ká má ṣe wá síwájú òun ní ọwọ́ òfo. Now oṣù Ábíbù tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ nínú ẹ̀kọ́ ọbẹ̀ yẹn is the new month service. Hallelujah. Oṣù tuntun òun ni oṣù Ábíbù tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Now báwo la ṣe ń ṣe oṣù tuntun wá sí? Ṣé bí a ṣe ń ṣe ní ìgbà yẹn la ṣe mú sí? Hallelujah. Wọ́n ní ká rọmi wá. Normally àwọn kan á tún ní ká mú àwọn ohun èlò tá a lè lò fún ara wa. Perfume, ọṣẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Just bring it. Kọ̀ǹkọ̀ǹ tó fẹ́ lò gan wọ́n wá ní kéèyàn rà wá. Hallelujah. Brush. Ǹjẹ́ à ń ṣe àwọn ìlànà yìí bí? Ṣé òun wá sí ẹ̀sìn yẹn déédéé bí? Hallelujah. Stop that. Ṣé òun wá sí ẹ̀sìn yẹn déédéé bí? Báwo ló ṣe é sìn? Ṣé tó ń bá ní kán dáwó ṣáàtì ń dáwó nínú ẹ̀sìn oṣù tuntun mọ́? Because àwọn ìlànà tá a fi sílẹ̀ fún wa ni wọ́n ń dáwó à ń ṣọpẹ́. Àbí? Ṣé gbogbo ẹ̀ sì lọ bó ṣe lọ bí? Ṣé kìí ṣe kó máa wò pé olùṣọ́ ló ń ná àwọn owó yẹn? Mi ò lè máa fọwọ́ mi sílẹ̀. Hallelujah. Jẹ́ kó olùṣọ́ nà. Jẹ́ kí olùṣọ́ nà. You just do your best and leave the rest. Now, ẹ̀kọ́ yẹn sọ fún wa níbẹ̀ yẹn pé ó ní ẹ̀mẹ́ta lọ́dún ni a gbọ́dọ̀ farahàn níwájú Olúwa. Ìgbà àkọ́kọ́ ọbẹ̀, hallelujah. Àwọn ènìyàn máa ń sábà sọ wípé ìgbà Easter, ìgbà ìkórè àti ìgbà Christmas, hallelujah. It is never so. Because nígbà tí ọ̀rọ̀ yẹn jáde, Jésù Kristi ò tí ì wá. Àìtí ìríran àti rí Jésù Kristi àti rán Jésù wá sáyé. Àbí bẹ́ẹ̀ kọ́? Exodus was written far before Jesus Christ was given birth to. So, why would it be that ìgbà Easter, ìgbà Christmas là ń sọ̀rọ̀ nípa ẹ̀? No. We are talking about new month service. That's the first time. Ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ni òkè ń lè wá tó jẹ́ pé àwọn akọrin kan òkè ń pèsè. Hallelujah. Ìjọ máa wá wà skáǹtì, ó lè jẹ́ ìyá àjọ nìkan ló máa wà láyé obìnrin àbí àwọn pẹ̀lẹ́ nìkan. Ọkùnrin you not see them. Most churches is like that. I don't know how it is here. But I'm giving you this instance for you to even tó o bá síbẹ̀ tẹ́lẹ̀ correct it now. Hallelujah. Ẹsẹ̀ gbọ́dọ̀ pé fún àìsùn oṣù tuntun
tí ẹsẹ̀ bá pé nínú ẹ̀sìn oṣù tuntun regardless everybody dẹ̀ gbọ́dọ̀ pé bí a ṣe fi fún wa nìyẹn. You must be on your regalias for that service. Kò sí bó ṣe fẹ́ jẹ́. O gbọ́dọ̀ wọ complete regalia ẹ̀. O gbọ́dọ̀ wọ oyè ẹ pípé. Torí pé lára ọjọ́ mẹ́ta tí Ọlọ́run sọ wípé kí a pàdé òun ni. Hallelujah. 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 Bíbélì fẹsẹ̀ múlẹ̀ nínú Deuteronomy 16 fún wa. 16. Let us take the verse 1. Ìwọ máa kíyèsí oṣù Ábíbù. Ìwọ máa kíyèsí oṣù Ábíbù. Kí o sì máa pa àjọ ìrékọjá mọ́ sí Olúwa Ọlọ́run. Kí o máa pàjọ ìrékọjá mọ́ sí Olúwa. Nítorí pé ní oṣù Ábíbù ni Olúwa Ọlọ́run rẹ mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá ní òru. Ní òru, hallelujah. The main point why I want you to understand it that oṣù Ábíbù tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní oṣù tuntun tá à ń sọ. Òru ni Ọlọ́run mú àwọn ọmọ Íjíbítì jáde. Ní òru yẹn ló máa fẹ́ mú wa kúrò nínú oṣù old one padà sínú oṣù tuntun ọjọ́ Thursday àkọ́kọ́. Hallelujah. Hallelujah. Ó ní ká máa pàdé òun ní ọjọ́ yẹn. Ìyẹn jẹ́ ọjọ́ àkọ́kọ́. Now let's just go. Ọjọ́ kejì tí Ọlọ́run fẹ́ ká pàdé òun. Ọjọ́ kejì tí Ọlọ́run fẹ́ ká pàdé òun nínú ilé Olúwa. Àti àjọ ìkórè. Àkọ́so iṣẹ́ rẹ. Tí ìwọ gbìn. Ẹ̀kọ́ bọ́lá ń kà yẹn. Exodus 23. Okay, yes, that is where I wanted to refer you to. Okay? Àti àjọ ìkórè. Yes. Àkọ́so iṣẹ́ rẹ. That is the second one. Ìkórè yín. Hallelujah. It's even the third position of it. Second portion of it. Hold on, sister. Second portion of it means every Sunday service. That is why this countenance is a very poor thing for God. Our Sunday service is the second one. Òun ni Ọlọ́run béèrè fún lọ́wọ́ wa, kì í ṣe pé ká kàn máa wá nígbà tó bá ń wá. Ara ẹ̀mẹ́ta nígbà tó bá ṣẹ̀sìn 52 lọ́dún tí ìwọ ń wà nínú 23. Hallelujah. Hallelujah. Òun pé it is not complete for you. In 6:33, ó sọ̀rọ̀ fún wa bẹ́ẹ̀. In 6:33, it is not complete for you. Ẹ̀sìn ò pé nìyẹn, then why would you not do it? Kí ló dé tó yẹ kó ṣe? You have to do it. O ní láti ṣe kí ó lè wúlò fún ògo Ọlọ́run rẹ̀. 6:33. Olúọ̀run kígbe. Olúọ̀run kígbe. Olúọ̀run kígbe. Ó ní ìwà rẹ. Ó ní ẹ̀sìn rẹ. Ni yóò gbé ọdọ́run bí ó bá dára. Bí ó bá dára, ìyẹn ni pé bí ó bá pé, bí ẹ̀sìn rẹ bá pé, yóò pẹ̀lú ohun tí yóò gbé ọdọ́run. Hallelujah. Hallelujah. Ìwọ tó wá wà nínú ilé ìjọsìn, you don't have Bible, you don't have hymn book, neither do you have a jotter. Àwọn ohun èlò ìdá rẹ ò pé fún ẹ̀sìn yẹn bó o bá tiẹ̀ ń wá ni mò ń sọ̀rọ̀ ẹ̀. You are coming fervently every time, but you don't have those things. You are not prepared for the Lord too. Ìyẹn gan ò pé. Now, nínú ẹ̀sìn wa, a gbọ́dọ̀ ní Bíbélì, ìwé orin wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. O gbọ́dọ̀ ṣe ìtọrẹ àánú, that is, o gbọ́dọ̀ dá owó nínú ìjọ. Ohunkóhun tí wọ́n bá ní ká ṣe, ẹ jẹ́ ká wo ìwé àkọ́kọ́ first lesson tó jáde sí wa. Ohunkóhun tí wọ́n bá ní kó ṣe, wàá san ìdámẹ́wàá, wàá san ọrẹ, wàá make sure pé o ò gbẹ́yìn nínú activities kankan. Ìforíbalẹ̀ dẹ̀ ṣe pàtàkì. O gbọ́dọ̀ bá ìforíbalẹ̀. Nígbà tó o bá wá fẹ́ sìn tó o forí balẹ̀, why are you there? Kí ìwọ kí ó dá ìdámẹ́wàá gbogbo ìbísí irúgbìn rẹ. God bless you. Tí ń ti oko rẹ wá lé ọdọọdún. Tí ń ti oko rẹ wá ní ọdọọdún. Ní iwájú Olúwa Ọlọ́run. Ní iwájú Olúwa Ọlọ́run. Ní ibi tí ò ń gbé yàn.
níbi tí ó gbé láti fi orúkọ rẹ̀ sí. ní kí ìwọ kí ó máa jẹ ìdámẹ́wàá ọkà rẹ, ti ọtí wáìnì rẹ, àti ti òróró rẹ, àti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ, àti ti àgbo ẹran rẹ, kí ìwọ kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ ní ìgbà gbogbo. Hallelujah. Tábà máa wo ẹ̀kọ́ yẹn, ó sọ̀rọ̀ pé ìdámẹ́wàá oko rẹ̀ àbí ni kó o mú wá sí ilé Olúwa níbi tí ó kọ orúkọ rẹ̀ sí. Àbí níbẹ̀ ni kò ti wá jẹ́ kí là ń sọ̀rọ̀ nípa ìta bá máa wò ó ìkórè. Hallelujah. Ìkórè. Ohun tó o kórè lọ́dún kan, gbogbo iṣẹ́ tó o ti ṣe lọ́dún kan, gbogbo ìrìn àjò rẹ tí ó ṣe bísí fún ọ sí lọ́dún kan, at the time of harvest of where God has written his name for you to serve him, take that the tithe, àbí tithe lẹ́nkọ̀ọ́, yes, take it to that place níbẹ̀ ní kẹ́ ẹ ti jẹ́, ìyẹn nínú ìkórè. Ṣé mo pé nínú ìkórè la ti ń dá owó jọ tá a ti máa fi ṣe oúnjẹ, that is ìyẹn ni pé o ti mú ìdámẹ́wàá ọdún rẹ wá. So you gbọ́dọ̀ wo nǹkan tó o kójú òṣùwọ̀n, check your worth for that year. Ohun gbogbo tó o ti ṣe láti ìgbà tí ìkórè ọdún tó kọjá ti lọ, if it is possible you take account of it. Hallelujah. If it is possible you take account of it, because ayé tẹ́lẹ̀ oko ni wọ́n ń dá, ni wọ́n ṣe ní kán mú irúgbìn wọn wá, ṣùgbọ́n nísìnyí iṣẹ́ ọwọ́ wa la fi ń pa owó. Hallelujah. Kò sẹ́ni kan tó ń dá oko. So you take account of all the stock of that year. Gbogbo ohun tó o ti pa ní owó àbí tó o ti jẹ ní èrè fún ọdún yẹn, bring it to the Lord, just account it, then divide it into 10. Òun ló yẹ kó o fi ṣe owó kórè ẹ̀. Hallelujah. Òun ló yẹ kó o fi ṣe owó ìkórè ẹ̀, ìyẹn ní ìdámẹ́wàá. Kò sẹ́ni tó máa sọ pé lọ́dún kan gbogbo bóun ṣe live rárá kò pa 100,000 naira. Àbí ṣé mo parọ́? Nígbà tó rí èèyàn òkúta, odidi ọdún kan kó má rí 100,000 naira pé gbogbo nǹkan tó rí ó ń kọ́ sílẹ̀, mo rí 2,000 lónìí, mo rí 3,000, 1,000 lónìí. Nígbà tó bá máa fi account at the end of tí kò rè bá ń bọ̀, ó máa ti ṣí 100,000 naira. À ń bèèrè tí ó jù bẹ́ẹ̀ lọ. So therefore, tó bá wá sọ pé kó san 50,000 naira, ó yẹ kó mọ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí secretary sọ lọ́rọ̀ tẹ́lẹ̀, ó ní má jẹ́ kí àwọn welfare ìkórè kan kó bá ẹ pé wọ́n kọ èlò náà kọ fọ́wọ́n ọ̀dọ́ 20,000 naira pé wọ́n kó bá ẹ ó dẹ̀ wò pé mo jù bẹ́ẹ̀ lọ. Hallelujah. Tó bá mọ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ, just do the right thing. Bring more than what they have tasked you. Gbogbo ohun tí a bá kọ fún wa, Bíbélì ní kí a san. Now, tá a bá wá sọ àwọn owó yìí, hallelujah, ó mú ọrẹ wá, ó mú ìdámẹ́wàá wá, ó mú gbogbo nǹkan tó bá nǹkan san nílé Olúwa. Whatever they are contributing that money for, tó bá ń san àwọn nǹkan wà tó o gbọ́dọ̀ máa ṣe sí. Hallelujah. I don't think you understand me. Àwọn nǹkan wà tó o gbọ́dọ̀ máa ṣe sí. Gẹ́gẹ́ bí ìwé let us go to this book, Deuteronomy 26, verse 12 and 15. I think 26. Nígbà tí ìwọ bá dá ìdámẹ́wàá àsokùn rẹ tán ní ọdún kẹta. Ọdún kẹta ló pè, ṣùgbọ́n ọdọọdún làwọn ń ṣe nínú ìjọ mímọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tí í ṣe ọdún ìdámẹ́wàá. Tí í ṣe ọdún kórè. Ìwọ sì fi fún ọmọ Léfì. Tó bá fi fún ọmọ Léfì. Àlejò. Tó bá ti hallelujah. Ẹ má lọ jìnnà. Nínú kórè yẹn, hallelujah. Now I want to address something there. Tá a bá ń ṣe kórè, ohun tá a dá gbogbo owó fún ni pé láti jẹ, láti mu, ká fún àwọn àlejò, ká fún àwọn aláìní bàbá ní ibẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́? Now there are lots of things tí àwọn ènìyàn máa ń ṣe tí mo dẹ̀ rí pé ó kù díẹ̀ káàtó nínú ìkórè. Hallelujah. Ó kù díẹ̀ káàtó nínú ìkórè ni pé wọ́n máa ní kí wọ́n jẹ́ kí gbogbo ọmọ àlejò, hallelujah, wọ́n máa ní àlejò nìkan ni wọ́n fún ní oúnjẹ. It is bad. Hallelujah. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ń sọ wípé àlejò nìkan ni wọ́n ní ká fún ní oúnjẹ, àwọn náà ń ṣèkórè. Ọmọ nílé ni yín, ẹ jẹ́ ká àlejò jẹun.
sí ilé ní ibẹ̀. Hallelujah. Hallelujah. But let them eat, let them be partaker of that harvest. Bíbélì ní nínú ẹ̀kọ́ àkọ́kọ́ tó jáde fún wa níbẹ̀ ni kí o ti jẹ ìdá mẹ́wàá rẹ̀. I don't think I'm being understanded. Yes. Hallelujah. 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 Bíbélì ní níbẹ̀ ni kí o ti jẹ ìdá mẹ́wàá rẹ̀ ìwọ àti ọmọ Léfì tó wà nínú ilé rẹ̀. Ó ní kó má ṣe yà á sọ́tọ̀ nítorí pé kò ní ìpín pẹ̀lú rẹ̀. Hallelujah. Hallelujah. But bring them àlejò. Àwọn opó, àwọn aláìní bàbá, those are the people which you are supposed to feed from that tithe of yours. Hallelujah. Hallelujah. From that tithe of yours. Là ń sọ̀rọ̀ èyí, mi ò sọ̀rọ̀ ìdámẹ́wàá tẹ̀ mú wá sínú ilé Olúwa. Ìdámẹ́wàá yẹn náà òróró ni Bíbélì kà yẹn sí fún yín. Hallelujah. Kí ìwọ kí ó sì ná owó náà sí ohunkóhun ọkàn rẹ bá fẹ́. That money tẹ́ bá contribute ẹ̀ tán, you buy rice, ẹ ra ohun tó wù yín, Akọ màálù. anything tó bá wù yín fún ìkórè. Tàbí àgùntàn. Tàbí ọtí wáìnì. Tàbí ọtí líle. Tàbí sí ohun tí ọkàn rẹ bá fẹ́. Ohunkóhun tí ọkàn yín bá fẹ́ for that harvest. Kí ìwọ kí ó sì máa jẹ níbẹ̀ níwájú. Kí ìwọ kó máa jẹ ní ibẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ. Make sure you partake in that food. That is it. That is my point for you. Hallelujah. Ohunkóhun tí a bá ṣe ní ìkórè, make sure pé ó kàn gbogbo ọmọ ọjọ́ àti onílé kẹ́nìkan má wá síbẹ̀ tí kò jẹ. Torí pé bí ọmọ ọjọ́ kan bá tiẹ̀ wà tí ò jẹ́ ń bẹ̀, ó lè má dùn, kò ní dùn mọ́, ó dẹ̀ lè má sọ̀rọ̀. Hallelujah. But ẹ ti bà ìkórè ẹni yẹn jẹ́ fún. If I must say, because kò jẹ́ ń bẹ̀, let him eat out of it. Níbẹ̀ ni bó ti jẹ́ ọ̀rọ̀ àrùn wà lọ́wọ́. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká wo ìwé Málákì orí kẹta, ìyẹn náà sọ̀rọ̀ ìdámẹ́wàá fún wa bẹ́ẹ̀ nípa tàwọn ọrẹ tá à ń dá. Chapter 3 verse 8. Wá sísàlẹ̀. Malachi 3. Nípa tàwọn ọrẹ wa là ń sọ̀rọ̀ nípa èyí. Mi ò tí ì dọ́dọ̀ àwọn akọrin o, mi ì dẹ̀ tí ì dọ́dọ̀ àwọn ìyá wa. Hallelujah. Rí ní èyí. Ènìyàn yóò hajà Ọlọ́run lólè. Ṣùgbọ́n ẹ̀yin ṣáà ti jà mí ní olè. Ṣùgbọ́n ẹ̀yin wípé nípa bá. Ẹ lọ sí 10. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá. Sílé ìṣúra. Kí oúnjẹ bá lè wà ní ilé mi. Kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí. Bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run sílẹ̀ fún yín. Hallelujah. Now, to talk about the monthly tithes which you are supposed to be paying, ó lè jẹ́ lọ́sẹ̀ọ̀sẹ̀, ó lè jẹ́ lóṣooṣù. Hallelujah. Bó bá ṣe wọ̀n ẹ́ láti máa san, just ensure that tó o bá fẹ́ san now nínú ẹ̀kọ́ Deuteronomy 26 tá n kà tẹ́lẹ̀, ẹ jẹ́ ká lọ sí verse 14. Tó o bá fẹ́ san ìdámẹ́wàá yẹn, àwọn ọ̀rọ̀ tó o lè sọ sí, àwọn ọrẹ yìí, àwọn ọ̀rọ̀ tó o lè sọ sí. Èmi kò jẹ́ nínú ọ̀fọ̀ mi. Láti ẹmu ní àti 13 mà. Nígbà náà ni bí ìwọ. Iwájú Olú Ọlọ́run rẹ pé èmi ti mú ohun mímọ́ kúrò nínú. Ó ní èmi ti mú ohun mímọ́ kúrò nínú ilé mi. Mo sì ti fi wọ́n fún ọmọ Léfì. Ó lóun ti fi wọ́n fún ọmọ Léfì. Àti fún àlejò. Àti fún àlejò. Àti fún aláìní bàbá. Àti fún aláìní bàbá. Fún opó. Àti fún opó. Gẹ́gẹ́ bí gbogbo àṣẹ rẹ tí ìwọ ti pa fún mi. Gẹ́gẹ́ bí àṣẹ tó ti pa fún mi. Èmi kò rí àṣẹ rẹ kọjá. Ó ní èmi kò rí àṣẹ rẹ kọjá. Bẹ́ẹ̀ni èmi kò gbàgbé wọn. Bẹ́ẹ̀ni èmi kò gbàgbé wọn. Èmi kò jẹ́ nínú rẹ̀. Èmi kò jẹ́ nínú rẹ̀. Nínú ọ̀fọ̀ mi. Nínú ọ̀fọ̀ mi. Bẹ́ẹ̀ni èmi kò mú kúrò nínú rẹ̀. Bẹ́ẹ̀ni èmi kò mú ohunkóhun. Bẹ́ẹ̀ni èmi kò mú kúrò nínú rẹ̀. Fún ohun àìmọ́kan. Fún ohun àìmọ́kan. Bẹ́ẹ̀ni èmi kò mú nínú rẹ̀ fún òkú. Bẹ́ẹ̀ni èmi kò mú nínú rẹ̀. Fún òkú. Fún òkú. Bí èmi ti gba ohun Olúwa Ọlọ́run. Ṣùgbọ́n èmi ti gba ohun Olúwa Ọlọ́run mi gbọ́.
gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ pa aláṣẹ fún. Hallelujah. hallelujah. Àwọn ọ̀rọ̀ tá a lè fi sìrègùn fún Ọlọ́run là ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn. Now, nígbà tó o bá ti tẹ̀lé àṣẹ Ọlọ́run, o ti kọ́ Ọlọ́run, mo ti mú ìdámẹ́wàá mi wá o. Ìdámẹ́wàá mi rèé, mi ò yọ kúrò fún. Then somebody ask a question níbì kan. If I may remember, bóyá nínú program mi rẹ̀ Akẹ́ni Àwùjọ know. Ẹni yẹn béèrè pé tó o bá fẹ́ sàn ìdámẹ́wàá tó ti ṣe ìdámẹ́wàá ìjọ, o ti ṣáájọ. Hallelujah. O ti gádà, o ti mú ìdámẹ́wàá ẹ̀ sínú envelope. Now, níbi tó ti ń lọ, you now meet somebody that needs help on the road. Hallelujah. hallelujah. The person asked that ṣé ẹ̀tọ́ ni pé láti fún nínú ìdámẹ́wàá yẹn fún ẹni yẹn. Ṣó yẹ kéèyàn yọ nínú ìdámẹ́wàá yẹn fi la ẹ̀mí yẹn at that instant. Hallelujah. hallelujah. Tí mo bá máa bèrè, ṣùgbọ́n lóòótọ́ kò ń ṣe nínú ìjọ, kò ń ṣe ìlànà wa láti bèrè. Ṣùgbọ́n tí mo bá máa bèrè lọ́wọ́ yín, ṣẹ́tọ̀ wà fún ẹni yẹn láti mú ìdámẹ́wàá yẹn nínú ẹ̀ kó tó lọ sàn yókù sílé Olúwa kó fi gbọ́ ti ẹni yẹn náà. Ṣé ẹ̀tọ́ gbé? Hallelujah. hallelujah. Òun ni ẹ̀kọ́ 26 yẹn sọ fún wa bẹ́ẹ̀. Ó ní èmi kò mú kúrò nínú rẹ̀ fún ohun àìmọ́ kankan. That thing lóòótọ́ charity ni. In another way, look for way of helping that person. But ó ní ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra kí oúnjẹ bá lè wọ̀. It is now left to that olùṣọ́ to do the charity níbẹ̀. It is not for you. Hallelujah. So jẹ́ kí ìdámẹ́wàá ẹ̀ ó jẹ́ pípé fún Ọlọ́run. Má ja Ọlọ́run lólè. Ọ̀run á ràn wá lọ́wọ́. K'Olúwa kó pẹ̀lú wa. Now I want to talk about the choristers. Hallelujah. hallelujah. I want to talk about the choristers. I'm also a chorister. The choir. Now, iṣẹ́ kan wà nínú akọrin tó jẹ́ pé bá a bá ṣẹ̀sìn, their own is just to come and beat drum. Tí wọ́n ní kán wá ta jìtá, ìgbà tí jìtá ò bá sí ní títa, tí ò bá yẹ kán ta jìtá, ìbẹ̀lẹ̀ tí máa bá wọn. Hallelujah. hallelujah. Kò tọ̀nà. Nínú ìkórè, àwọn obìnrin gan wọ́n á bọ́ kébùlẹ̀. A lot of them you see them drop their cake, wọ́n á jáde wọ́n lọ attend sí àwọn àlejò wọn. It is not done. Nínú ẹ̀sìn gan, ojú ló tó ẹ̀yin, ojú ló ká yín mọ́ bí o. Hallelujah. hallelujah. Ojú ló ká yín mọ́ bí o. Lẹ ṣe wà ní ìjókòó láì jáde. Mo rò pé discipline yẹn, I give kudos to your shepherd. Ọlọ́run bẹ̀ mí á túbọ̀ máa fún wọn ṣe. amen. Hallelujah. hallelujah. Ìlànà akọrin ẹ̀yin ni a fi pẹ́pẹ́ kejì fún. Ẹ̀yin ni pẹ́pẹ́ kejì nínú ìjọ mímọ́, because as soon as we are living there, it is for here. Ibẹ̀ la máa land sí. Now, akọrin ní tábàdẹ̀ ń bọ̀, àwọn náà pẹ̀lú jẹ́ ẹni tí ó gbọ́dọ̀ ya ara wọn sí mímọ́ for 3 good days. Because àwọn náà fẹ́ kọ orin ìmísí tí ó fẹ́ pe àwọn ogun ọ̀run sọ̀kalẹ̀. Àwọn ni wọ́n fẹ́ kọ orin tá a fẹ́ fi rí ìbùkún gbà. Nígbà tẹ́ ẹ bá gbé orin ẹ bẹ́ẹ̀ ra ká bẹ̀rẹ̀ délé tí ẹ ò sí nínú ìmísí pẹ̀lú ẹ̀, báwo ni ìbùkún ẹ̀ ṣe fẹ́ tọ̀ wá wá? Hallelujah. hallelujah. So akọrin, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ọ̀run á ràn wá lọ́wọ́. A ò ní ṣe lásán. Now, lórí àwọn ìyá wa nínú ìjọ, because it is always common that bí ibì kan bá ń dùn, ó máa ń ti pàṣẹ àwọn obìnrin wá. Hallelujah. hallelujah. Tí ibì kan bá dẹ̀ máa dàrú, mostly it starts from the ladies. Àbí bẹ́ẹ̀ kọ́? bẹ́ẹ̀ni. Now ẹ jẹ́ ká lọ sínú ìwé Títù. Ìyẹn kó gbogbo wa papọ̀. Ìwé Títù orí kejì. Títù orí kejì láti ẹsẹ̀ kejì. Ta ló wà bẹ́ẹ̀? Hallelujah. hallelujah. A ti mú wọn bọ̀ láti òkè tẹ́lẹ̀. Ó yẹ ẹ tún mú bẹ́ẹ̀, ó yẹ láti ẹbẹ̀. láti àgbà àwọn ọkùnrin Kí àwọn àgbà ọkùnrin tí ó jẹ́ ẹni
kí wọ́n jẹ́ ẹni ìwọ̀ntúnwọ̀nsì. àti ọ̀wọ̀. ẹni ọ̀wọ̀. àti. ẹ kò sí àti ń bẹ̀ bàbá. aláìrékọjá. ẹni tí ó yẹ. ẹni tí ó yè koro. ní ìgbàgbọ́. ní ìfẹ́. ní sùúrù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní kí àwọn àgbà obìnrin. Jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà. jẹ́ ẹni ọ̀wọ̀ nínú ìwà wọn. Kí wọ́n má jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn. Ẹ má ṣe jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn. That was what I was saying pé bí ìjọba ń dùn obìnrin ni wọ́n kọ́ṣọ̀n ara wọn ni. Bí ìjọba dẹ̀ máa dùn lẹ́lẹ́kejì obìnrin ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn nìyẹn. Hallelujah. Kọ́ má jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn. Tàbí ọ̀mùtí. Bí kò ṣe olùkọ́ni ní ohun rere. Bí kò ṣe good examples to the young ones. Hallelujah. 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 I think 1 Corinthians 14:34 ó sọ̀rọ̀ kan fún wa bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe yín nínú ẹ̀sìn ìpè yín tá a pè yín sí ohun tí kò yẹ kẹ́ ẹ ṣe. Jẹ́ kí àwọn obìnrin yín dákẹ́. Jẹ́ kí àwọn obìnrin yín dákẹ́. Nínú ìjọ. Nítorí. A kò fi fún wọn láti sọ̀rọ̀. A kò fi fún wọn láti sọ̀rọ̀. Ṣùgbọ́n. Jẹ́ kí wọ́n wà lábẹ́ ìtẹríba. Jẹ́ kí wọ́n wà lábẹ́ ìtẹríba. Gẹ́gẹ́ bí òfin pẹ̀lú ti wí. Continue. Bí wọ́n bá sì fẹ́ kọ́ ohunkóhun. Bí wọ́n bá fẹ́ kọ́ ohunkóhun. Kí wọn kí ó béèrè lọ́wọ́ ọkọ wọn ní ilé. Only at that time you go back home. Wàá padà sílé. Wàá bi ọkọ ẹ̀ kí wọ́n béèrè ní ọwọ́ ọkọ wọn ní ilé. Nítorí. Ohun ìtìjú ni fún àwọn obìnrin láti máa sọ̀rọ̀ nínú ìjọ. Hallelujah. Hallelujah. Kì í ṣe pé oore ọ̀fẹ́ tá a wá fún wa nínú ìjọ mímọ́ ní kí a ka Bible. So when you are here, tó o gbé Bible all through nínú ìwàásù. Hallelujah. Hallelujah. Kí wá ló wá ṣe? Why are you here? I'm talking to you, the ladies. Oore ọ̀fẹ́ tá a fi pọ́n yín nìkan nínú ìjọ mímọ́ is for you to come and read Bible while the sermon is going on. Nígbà tó o bá wá gbé Bíbélì dání wá sí church. Káàdì ní kí gbogbo obìnrin dákẹ́ nínú ìjọ. Hallelujah. But nínú ìjọ mímọ́ a fún àwa ní oore ọ̀fẹ́ láti dìde ka Bíbélì fún àwọn oníwàásù. Now you will see that you have rendered yourself completely useless because you don't want to be useless. God don't want you to be useless. Ló ṣe fún wa ní ìlànà oore ọ̀fẹ́ ti Bíbélì yín kíkà fún oníwàásù àti kẹ́ ẹ gbàdúrà obìnrin àbí nínú ènìyàn mẹ́ta nígbà tó o bá wá ní Bíbélì ẹ lọ́wọ́ tó o fẹ́ fi dìde kà nínú ìjọ mímọ́ tá a fi ẹ́ sí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tá a fi fún ẹ. Why are you here? Ẹ tẹ̀síwájú ẹ̀gbọ́n mi. Kí ni? Ó ní kí ni? Lọ́dọ̀ yín ni ọ̀rọ̀ Ọlọ́run ti jáde ni. Ó ní ṣé lọ́dọ̀ yín ni ọ̀rọ̀ Ọlọ́run ti jáde ni? Why títí tí yín ṣe pọ̀ jù? Tàbí ẹ̀yin nìkan ni ó tọ́. Hallelujah. Hallelujah. Mo tẹ̀ ti rí instance kan tó jẹ́ pé àwọn obìnrin tá à ń fi oore ọ̀fẹ́ fún láti gbéjọ kalẹ̀. Mo gbọ́ pé ìyá àjọ kan ó lọ ṣe àga tó ga ju ti papa gan lọ. Hallelujah. Ó gbé síbẹ̀ kó lè máa rí inú pẹpẹ ránṣẹ́ kó lè máa wò nǹkan. Ẹ mọ̀ pé kí ni máa ń block wọn àbí? Ó wá lọ ṣe àga tó ga dáadáa á lè máa rí inú pẹpẹ náà ránṣẹ́ kó lè máa mọ bówó ṣe ń lọ mbẹ̀ á lè máa fojú kà. Hallelujah. Kì í ṣe ìlànà wa. Ìgbà kan wọn kì í gbà káwọn obìnrin gbéjọ kalẹ̀ ṣùgbọ́n nínú yín sì ọ̀pọ̀lọpọ̀ sì wà tó ní ìpè ìjọ gbígbé kalẹ̀. Hallelujah. Bí o bá gbé kalẹ̀ á lò ẹni. Fi iṣẹ́ yẹn sílẹ̀ fún ẹni tó fẹ́ ṣe. Bíbélì ti ní kí obìnrin dákẹ́ nínú ìjọ. Ìyẹn wá mí pé kó má ní Bíbélì láti kà nígbà tá a bá ní kó wà ń bẹ̀ ọ̀run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ìwé 1 Peter lákòótán gbogbo ọ̀rọ̀ náà. 1 Peter chapter 5. 1 Peter chapter 5. 1 and 2. Àwọn alàgbà. Ẹ̀yin alàgbà. Bẹ́ẹ̀ láàrin yín. Ni mo bẹ̀.
àti ẹlẹ́rìí ya Kristi àti alábàápín nínú ògo tí a ó fi hàn. Okay. Ẹ máa tọ́jú agbo Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí ní tọ́jú agbo Ọlọ́run. Níbẹ̀ láàrin yín. Ẹ̀yin àgbà ìjọ, olùṣọ́ àgùntàn, àwọn ìyá àgbà, àwọn àgbà obìnrin, ẹ tọ́jú agbo Ọlọ́run. Make sure that ẹni tí ò bá wá sí ilé Ọlọ́run, let us trace them. Ẹ jẹ́ ká pè wọ́n, ká béèrè ṣé kò sí tá a fèrè yín. Hallelujah. Hallelujah. Ó ṣe pàtàkì torí pé ẹ̀kọ́ tí a kọ́kọ́ kà yẹn sọ wípé ìyẹn Ezekiel 34 ó ń sọ fún wa wípé ẹ̀yin kò wá àwọn àgùntàn mi tó sọnù, ẹ ò pè wọ́n padà wálé. Ìyẹn lọ́lọ́run ṣe ń bínú sí àwọn olùṣọ́ àgùntàn ló ṣe ní ìpèní fún wọn. Ṣùgbọ́n ẹni tó bá tẹ̀lé ńkọ́, ìbùkún kọ́ la pè fún. Hallelujah. Hallelujah. So let us get the blessing there by calling them back. Àkótán gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn. Let us get the blessing from what God has want us to do. Call them back. Ẹ pè wọ́n, ẹ wá wọn. Welfare committee shower. Àbí? Let them look for them. Ẹ pè wọ́n. No, thank God I saw people's number on the board outside. Call them. Know the reason. Èèyàn ti torí pé òun ṣaláì wá sí church fún ọjọ́ kan, wọn ò dẹ̀ pé òun, ó dẹ̀ stop, kò dẹ̀ lọ sínú ìjọ mọ́. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n nígbà tẹ́mi máa wádìí ní ẹni nígbà yẹn, ó ní omi gbóná dà sọ́wọ́ ọmọ tòun lòun ò ṣe wá níjọ́ yẹn. Wọn ò dẹ̀ béèrè ohunkóhun, kò sẹ́ni tó pè òun tó fi máa hallelujah. Excuse tẹ́ni yẹn fún mi nìyẹn. Lóòótọ́ mo dẹ̀ rí ipa kìíní yẹn lọ́wọ́ ọmọ yẹn. Hallelujah. Hallelujah. Ká ní pé wọ́n ti pè ó possible kó má ti pàṣẹ ọjọ́ kan yẹn kúrò nínú ìjọ, ó ní wọn ò béèrè òun. So let us find them. Ẹ mú àwọn àgùntàn tó ti ṣáko lọ padà wálé. Mọ́mì. Ẹ máa bójútó. Ẹ bójútó wọn. Kì í ṣe àfipáṣe. Kì í ṣe àfipáṣe. Ti ìfẹ́tìfẹ́ ni. Let them come and do it willingly. Ẹ má fi bá mú ẹnikẹ́ni pé báyìí lè ṣe gbọ́dọ̀ ṣe, o gbọ́dọ̀ san owó yìí, o gbọ́dọ̀ ṣe báyìí. Don't let them give willingly. Bẹ́ẹ̀ni kì í ṣe ọ̀rọ̀ èrè ìjẹkújẹ. Gbogbo ohun tẹ́ bá ń ṣe, let it be plain. Ẹ má ṣe jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ èrè ìjẹkújẹ. Whatever you do, mo gbọ́dọ̀ rí tàkò mi ń bẹ̀. Ayé ta wà á ṣe ẹ mọ̀ pé everything tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, it is for opportunity fáwọn kan láti lówó. Hallelujah. It is for some people to be rich. Hallelujah. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ nínú ìjọ. Don't enrich yourself with the downfall of some other people. Ọ̀rọ̀ àrùn wà lọ́wọ́. Ẹ jẹ́ ká wò ó 1 Peter 3, 1 Peter 3, 8 and 9. Lákòótán. Kí gbogbo yín ṣe onínú kan. Kí gbogbo yín ṣe onínú kan. Ẹ máa bá ara yín kẹ́dùn. Ẹ máa bára yín kẹ́dùn. Ẹ ní ìfẹ́ ara yín. Ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ máa ṣe ìyọ́nú. Ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ má ṣe fi búburú san búburú. Ẹ má wá fi búburú san búburú. Àbí fi ẹ̀bùn san èébú. San èébú. Ẹ má jẹ́ kí gbọ́n mi somi ò tó kó wáyé. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀. Ẹ máa súre fún ara yín. Nítorí. Ó ti tó. God bless you, Baba. God bless you. Orin wa 694 stanza 2 sọ nínú ó ní ó yẹ ká wá péjọ ká ṣiṣẹ́ àbí iṣẹ́ tí Kristi rán wá èyí ni yóò mú wá gba adé ògo tí Bàbá ṣèlérí rẹ̀ fún wa. Now, ìfẹ́ ẹ jókòó. Ìfẹ́ là ń béèrè fún, let it be seen within us. Ká máa yọ̀ mọ́ra wa. Now, gbogbo nǹkan wọ̀nyí tá a bá wá pa á mọ́, hallelujah. Gbogbo nǹkan wọ̀nyí tá a bá wá pa á mọ́, ó já sí èrè kan fún wa ní ayé yìí àti ní àjùlé ọ̀run. Hallelujah. Ó já sí èrè kan fún wa láyé tá a wà yìí àti ní ọ̀run. Ìyẹn ni ẹ̀kọ́ kejì ṣe sọ fún wa. Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ kejì verse 49.
ẹ mú ní 48 láti 48 káàkà dé 50 ó ti tó. Torí pé ìjọ jẹ́ gẹ́gẹ́ bíi pé ṣe ní ìjọ yìí a kà á sí bí àwọn tá a fi kó àwọn nǹkan púpọ̀ àbí nínú ìjọ bẹ́ẹ̀ ṣe wà tó Júdásì máa wà ń bẹ̀, àwọn tí ò fẹ́ kí ìjọ gbèrú máa wà ń bẹ̀, àwọn nínú fùfù àwọn ẹlẹ́tanú àbí wọ́n máa wà ń bẹ̀, àwọn tó dẹ̀ jẹ́ àgùntàn rere fún Ọlọ́run àwọn náà wà ń bẹ̀. Ó dàbí ó ní ìjọba ọ̀run dàbí àrùn tá a jù sómi, ìjọ mímọ́ dàbí àrùn tá a jù sómi tá a fi kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ kà láti ìbẹ̀rẹ̀, ẹ jẹ́ ká mú láti ìbẹ̀rẹ̀. Ìjọba ọ̀run sì dàbí àwọn àmọ̀ tí a sọ sínú òkun. That is the same thing as ìjọ mímọ́ nísìnyí báyìí. Torí pé ìjọ mímọ́ dàbí àwọn tá a sọ sínú òkun tí ó kó gbogbo nǹkan, kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó kó àwọn ewúrẹ́, ó kó àgùntàn pọ̀. Hallelujah. Because nínú ìjọ mímọ́ there are lots of different calibers of people. Àwọn oríṣiríṣi àrà ló kúnnú ẹ̀, a lè máa sọ wọ́n. Nígbà tí ó kù, èyí tí wọ́n fà sókè. Wọ́n jókòó. Wọ́n sì kó èyí tí ó dára sínú àpò. Wọ́n kó èyí tó dára. Nígbà kẹ́yìn ni àwọn ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Gbogbo èrè iṣẹ́ wa yẹn, gbogbo ohun tá a ṣe yẹn nínú ẹ̀sìn tá a fi ń pé pẹ̀lú Ọlọ́run ní pípé ó ní àwa jókòó, àwa yọ èyí tí ó dá nínú wa. Ṣùgbọ́n wọ́n kó búburú dànù. Wọ́n dẹ̀ kó búburú kúrò. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní ìgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni yóò rí. Hallelujah. Ẹ̀kọ́ ìwé mímọ́ sọ fún wa, ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà máa dàgbà bọ̀. That is why you should find them. People will give excuses why they need to leave the church. Hallelujah. Àwọn èèyàn á máa wá ẹ̀sùn pàápàá jùlọ ti olùṣọ́ àgùntàn àti tìyá ìjọ. Hallelujah. Ṣùgbọ́n ẹ̀tọ́ ti yín ni láti wá wọn. Bí wọ́n bá wá kọ̀, let them be. Let them be. Àsìkò ìkẹyìn máa tó nígbà tí àsìkò yẹn máa wá tá a máa ṣàwọn tó dá bẹ́ẹ̀ tá a dẹ̀ máa fi àwọn èèpo tá a sọ fún wọn pé mọ́mì. Àwọn áńgẹ́lì yóò jáde wá. Wọ́n ò dá àwọn èèyàn búburú kúrò nínú àwọn olóòótọ́. Wọ́n ò sì sọ wọ́n sínú. Káwa kàn máa ṣiṣẹ́ tiwa lọ, àsìkò yẹn bá wá tó wọ́n á ya èèyàn búburú kúrò nínú àwọn èèyàn rere. Wọ́n sì sọ wọ́n sínú iná ìléru. Wọ́n á wá sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wá. Hallelujah. Hallelujah. Don't be a signboard to heaven. Ìyẹn ni kókó ọ̀rọ̀ mi fún yín. Ẹ jẹ́ kí ẹ̀sìn wa kó wúlò fún ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí ìwà wa kó wúlò fún ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká sìn nínú ìpayà, nínú ìbọ̀wọ̀, nínú ìbẹ̀rù. Ọ̀run á ràn wá lọ́wọ́. A ò ní ṣìṣe. Lórúkọ Jésù, eré ìje tá à ń sá tá a fi ń wá ṣọ́ọ̀ṣì, òun ní ti kẹ́yìn ọjọ́ o. Lórúkọ Jésù, a ò ní pàdánù ẹ̀. Ọ̀run kó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí á dìde.